Meche aidoti adodo aidoto do meto aidoti agoro si mele po ndondo me kudo me pipo podo ye ipo ki jora no podo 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 mitole po dile mi ko yendo aido podo po ho po ito ento po e no vi mitole ento mitole Pascal oso kono vi jiji wale oto mi ama inde ipo do mitole ento nuda gbe wala kondo mi ji aidoti mito ingbe ito no ye jama mina ma podo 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 mitole po e uri ayo pe mite inye lo jedo mi fo o me ile dole ma fo bi yeso ama ofo eindo afo me le tole du nafo de pedi we je nko bro yin gbetogo gbetogo wa lo disi we nuza me di matino de me le dofo e me le nyo yin akun we sime e me nyo yin church le sime e me yin fo tole sime me le po e me to bo do me le po mi o nuyo de do e no ma po me le po de si gan ba si gbo gbe to rafo o si kan je no we le po nu bro to yin do me le me mo bo do gbetogo no na kan ba do gbetogo gbetogo ro yin do ma e no do mo lo jam Ewa je gbero po wa je yi o ma kon ke do po e fle. Bo je kon ke lo. Be to go ze kon ke lo pe bi. Bo ze yan lo go to yi. Wa ma gboli ni mi to ya gboli me ho si ayin to ati sa. Be to go e je de. O do nde kan ji bo fe. Bo ze kon ke lo ma do so de wa ne no pe re yem do mo na ne ji. Do amu nu re yan ba ni mi lo. A je re ziga o zan pe. Bo na fu do ayin pe me lo mi ti lo ni ne mi do. Ko de o lo ti lo mi mo ro wo yin me ho. Ni te po ni mi a je mo ko to. Agbelo de ma do ori agbelo za gukelo o zi aga bo be o se yi o do no mo lo nuyin kan de ran to tukle gbeze to mo le pogun mi gba kan gbe re fi esin bo do bi akoke o mi re ma yun ke to ri ma to to ma mo amon ni se to wa mi ndo ori re o lo ba si ho vive be mi na do o re ma e ma do ra mi ni pe ah de ga zo ku mele po mi re poko zo re to yi ma to ja ko ni de e lo a ne bo mi ko do ma se o re yo pari mi re ma se o agbẹtẹgùn sí tó ń sí jọra bọ̀lọ̀ agbẹ́lọ́ tó bẹ̀rẹ̀ lọ mọ́lọ́ irọ́ ní tó wù sùn tó pẹ̀ jíjọ pẹ̀lú ẹgbẹ́gbẹ́ pópónù ní ó kà wọ́n àyíntàn wílẹ̀ pónù ní ó yìn ní ìdàgbé ìsìgá ìgbẹ́tọ́ ìlú kan ní ó máa hẹ̀nà zò agbẹ́lọ́ dọ̀múnẹ̀ gbọ́dọ̀ àmọ́ ní kẹ́ni mo dọ̀ pọ̀ mẹ́rí sí rẹ̀ kórè mi dọ̀rẹ́ ní àjẹ́ mi dọ̀nẹ́ ní dọ̀ mẹ́rí sí rẹ̀ lẹ́kùnrin àwòrán dé gbẹ̀mẹ́ máa sọ yín mẹ́rí bá léyìn ìgbẹ́tọ́ tó ń fẹ́ wẹ̀wẹ́ lọ́ha ìjẹ́ tó wà lè yẹtọ̀ kódọ mi wá mẹjẹ lẹmi wá mẹpọ mi ọmọ ọkùnrin gan mọ gbọ wàrà mi lò dọ nùwẹ náà dọrọ mi mi tẹ pọn tó wà lọ mi tọ lẹmẹ mi náà kó kàn bọ hóòsì tó wẹwú wẹ ọjíjọ sí godò mi náà kó kàn wọn àyíntàn tó wẹ pópónù mi náà sẹ nùwẹ dàgbẹ sí káyìn mẹ inú kan mo má hẹ náà zo àbólì nàkó gbòòwò sì tẹ kúlọ kàn án tẹ kẹ ẹ tó jíjọ tán ìlọ àgbẹtọ gbòòwò yìí lọ mẹlẹmọ mo tó nùwẹ dín ná de fo agbolo wa yiro do wa ni wa pe to ko so wa agbolo de bo ni lo ko ni adua wi ndo e ma dua me libro ma ni ndo me de e ma nyone nto le na gbole ma e ro ne mi ka ba iro do mi le ka fo ile ma fo pe mi fo ni e agbolo ni lo ko gbo e ro no de ati lo de ati lo o we so de a wa de nko nyo nu ya yin bo ko so mi wa lo de ta si we mi ro mi te do ra we an do ja we o we so ndo do ra ni ma do me libro bo so ko no bi won yin de a do ro be ka ya do do ya wọ́n yìí ní adúlọ ẹ̀yìn àtọ́dọ́ ẹ̀yìn mi gbẹ̀tọ́ ọdún wọ́n yìí àtọ́dọ́ mi náà má lóye náà yà jíjẹ ọkọ ìdúnsọ mi tán lóye náà ìdúnsọ mi tán wẹ́n náà fò lóye ìdúnsọ mi tán wẹ́n náà ìnù kan mi náà má ìdúnsọ mi tán jáwẹ̀ wọ́n yìí má yà àtọ́dọ́ wọ́n náà dé ìdúnsọ gbà òfẹ́ mi ní àkà fò bùrẹ́mi kúrò nínú mi dágbé nàdó máa ń lọ́zọ̀ ní ìhò kan ẹ̀tọ́ pascal oṣù kò ní ìwà náà tọ́ méjìlẹ̀ égbé mi tó àṣàwò yẹn ẹ̀tọ́ ní oṣàgbé mi tètò égbé àṣàwò yẹn ẹ̀tọ́ sùnwó bá sí àlóńsọ̀ òfò lákòókò tó rọ̀ tán ìrọ̀lá mi ẹ̀ ń kọ́kọ́ rọ̀ tán.